ayọ̀ ní pani ìṣẹ́ kì í pààyàn. Kíláàsì Yorùbá, àṣà kan, èdè kan. Ṣebí Yorùbá ní orí tó lugi lu ọ̀pẹ torí òun ò bá ti fọ́, orí náà yóò padà sọre lọ́jọ́ kan. Ẹyẹ kan ń bẹ tí àwọn bàbá wa máa ń pè ní ẹyẹ òrófó. Ẹyẹ òrófó jẹ́ ẹyẹ tó máa ń kọ orin púpọ̀ jù. Ọ̀rọ̀ ni ẹyẹ òrófó, kìkì ọ̀rọ̀, kìkì orin. Ẹyẹ òrófó yìí ó ní oko kan tí ó ti lọ máa ń jẹun, ìyẹn oko olóko. Tẹ́yẹ òrófó bá ti dé oko olóko yìí, tó bá ti jẹ tó mu tó yó gbẹndu, omi kan wà ní ẹ̀bá oko yìí. Tẹ́yẹ òrófó tó bá ti jẹun tó mu tán, yóò wá lọ síbi etídò yìí, yóò wọnú omi, yóò wá bẹ̀rẹ̀ sí wẹ̀, yóò mọ fomi bọ́ èérí ara dànù. Tó bá ti wá wẹ̀ tán tára rẹ̀ balẹ̀, a wá tọkọ́ sọ torí igi kan náà ń bẹ ní ẹ̀bá odò yìí. A fò sí ibi orí igi yìí, tó bá ti fò yóò wá gbọ́nra ẹ̀ pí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 , a wá forin sẹ́nu. Bí mi léèrè pé orin wo lẹyẹ òrófó ń kọ? Ẹyẹ òrófó orin tó mọ̀ ń kọ ni wípé bóun rí kú òun bá kú, bóun rí kú òun bá kú, bóun rí kú òun bá kú. Bí ẹyẹ òrófó bá ti ń kọrin yìí, ẹyẹ kan náà tún wà tó ń pè ní ẹyẹ àṣá. Ẹyẹ àṣá jẹ́ ẹyẹ tó jẹ́ wípé tó bá wà ní òpó iná bíi 15, a sì mọ rí ohun tó jìnnà réréréréréré. Òun ni wọ́n fi mọ́ ń sọ pé kéèyàn lójú bíi ti àṣá tàbí ti idì. Ẹyẹ àṣá tún jẹ́ ẹyẹ kan tó jẹ́ pé Ọlọ́run tún fún ní agbára fífò. Ó lè fò jìnnà lọ sókè sánmọ̀. Àti fò àti ríran, Ọlọ́run fi kẹ́ ẹyẹ àṣá. Ẹyẹ àṣá yìí tó bá ti wá rí ẹyẹ òrófó tó ń kọrin bóun rí kú òun bá kú, bóun rí kú òun bá kú, ó wá pinnu lọ́kàn rẹ̀ lọ́jọ́ kan pé òun ó sì kọ́ ẹyẹ òrófó, òun ó kọ́ lọ́gbọ́n o, pé òun yóò kọ́ lọ́gbọ́n. Lọ́jọ́ kan ẹyẹ òrófó tún ti lọ jẹun lóko. Lẹ́yìn tó jẹun tán, ó mu omi, ó tún lọ sí ibi etídò yìí, ó wẹ̀ dáadáa. Lẹ́yìn tó wẹ̀ tán, lẹyẹ òrófó ló bá tún fò sórí igi èyí tó mọ̀ ń bàlé, ló wá bẹ̀rẹ̀ sí mọ́ ni kọ bóun rí kú òun bá kú, bóun rí kú òun bá kú, bóun rí kú òun bá kú. Ẹyẹ àṣá tún ti ń wo ẹyẹ òrófó, ló ń wò. Ṣàdédé lójijì lẹyẹ àṣá yìí bá fò fẹ́ẹ́, ó kì ẹyẹ òrófó mọ́lẹ̀ bíà, ló bá gbé lọ sókè jìnnà. Nígbà tí ó rìn jìnnà dé gbede méjì bí ayé àti ọ̀run, ló bá ju ẹyẹ òrófó lẹ̀. Ẹyẹ òrófó bá ṣe balabalabalabalabala, kẹyẹ òrófó tó délẹ̀, ẹyẹ àṣá tún ti gbé. Ó tún gbé lọ òkè réréré, ó tún sọ́lẹ̀. Báyìí ló ṣe bẹ̀rẹ̀ sí ń gbé ẹyẹ òrófó ní àgbéjù gbé sílẹ̀. Débi wípé ó wá ku ẹ̀mí kan péré lẹ́nu ẹyẹ òrófó. Lẹyẹ òrófó wá bẹ̀rẹ̀ sí mí gúle. Ẹyẹ àṣá lòun náà tún wá lọ gẹ̀gùn sórí igi tó mọ̀ ń wà. Lẹyẹ àṣá wá bẹ̀rẹ̀ sí ń wo ẹyẹ òrófó pé ẹja wo orin tí yóò tún kọ. Nígbà tí ẹyẹ òrófó tọkàn rẹ̀ balẹ̀ dáadáa, ló bá wọnú omi tó ti mọ̀ ń wẹ̀, ló wọnú rẹ̀ lọ, ló bá wẹ̀. Lẹ́yìn tó wẹ̀ tán, ó wá gun orí igi tó ti mọ̀ ń kọrin, ló bá gun orí igi yẹn lọ, ló bá mórin sẹ́nu. Sọ pé orin wo lẹyẹ òrófó ń kọ? Ẹyẹ òrófó wá yí orin padà, ló bá ní ikú tótó.
àsìkò yìí ni ẹyẹ àṣá wá rí i pé ẹyẹ òrófó ti kọ́gbọ́n. ṣé wá rí i pé ayọ̀ ló mọ ń pani ìṣẹ́ kì í pààyàn. nígbà tí ẹlòmíràn bá ti yóò wá bẹ̀rẹ̀ sí í sọ ìsọkúsọ. aya yó tán ó ń ṣe kọ́ńdúkọ́ńdú sọ́kọ. ẹṣin yó tán ó ta olówó rẹ̀ ní tété. ọ̀yá yó tán ó bẹ́ra rẹ̀ níkùn. ayọ̀ ní ń pani o ìṣẹ́ kì í pààyàn. ní kíláàsì Yorùbá lónìí ẹ tún fi lè kọ́gbọ́n o. ẹ fi kọ́gbọ́n nítorí pé ẹlẹ́wù wọ̀yí òun ni àwa. àgbà nínú Aláròyé aríwíwí má lè jẹun arọ́rọ̀ sísọ fòkèlè lẹ̀. ó tó ń pòrò bàbá wèlẹ́sà àtùpà ilẹ̀ Yorùbá bá a pìtàn ní gbogbo lẹ̀kílẹ̀. ẹ wo ire kàbìtì.